ti yá ṣòkòtò máa túya gbà sólòdè Saheedat Ọmọbọ́láńlé Àjọkẹ́ happy birthday. Oh yes, Mrs Saheedat Omobolanle Ajoke, wife of Mr. Gabriel Olushola Oduwole, congratulations as you mark another glorious year today. Every 28th February is your special day. We celebrate with you today and always. A strong, eloquent, vibrant, intelligent, hardworking, smart and loving woman. We pray that may you continue to flourish in God's glory. Àjọkẹ́ Adé, amọ́lẹ́wà bí òsùn, Saheedat Ọmọbọ́láńlé, olórí láàfin Olúṣọlá Gabriel. Happy birthday to you. Ọ̀pọ̀ lẹ́jọ́ wáyé lọ́jọ́ wọn náà. Máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Gbogbo ọjọ́ 28 oṣù kejì. Àyájọ́ má ní gbàgbé ni. Àjọkẹ́ mo yọ̀ fún ọ. Mo yọ̀ fẹ́ bí rẹ̀. Ọmọ Alhaji Olúwagbémiga Súnmọ́tún. Ọmọ màmá wa Alhaja Àṣàbí. Ọmọbọ́láńlé. Ọlá ilé rẹ̀ ò ní wọmi láṣẹ Ìdùmarè. Ẹlẹ́sọ́là Àwíṣẹ́ of London. Àtùpà pálọ̀ Olúṣọlá tí ò ní kú láíláí. Ikú ìpẹ̀tà lójúran. Ikú òjijì ò ní wọlé tọ̀ láṣẹ Ìdùmarè. Ò ní fa ìsọnùgbà. Owó màmá Olúwatẹ́milọ́rùn. Màmá Ọláfimíhàn. Mọ́sí Ayọ̀mí kún àrídìnú rẹ̀ ò ní dìbàjẹ́ láṣẹ Ìdùmarè. Àjọkẹ́ Adé ó dilé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ òrìṣà gámù ẹwà. Ọmọ ìmọ̀lẹ́ àfẹlìjà. Ẹ̀yin lọ́mọ ìmọ̀lẹ́ tó jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. Wọn ò mẹ́gún wọgbó ṣàràrí. Ìbá ní mẹ́gún wọgbó rẹ̀ mọ̀. Àfijù Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápé iná. Tó ní bò ń bá rọjà ọ̀bùn bò ń bá tọjà ọ̀bùn dé. Òun ò fọkọ òun jọba ń lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ alágàmọ 16 Ọmọbọ́láńlé. Ẹ̀yin lọ́mọ aṣáàmù ní póríkì ẹsẹ̀. Ọ̀rọ̀ mi ò pagi, ọ̀rọ̀ mi ò pọ̀pẹ̀. Ọmọ onígbò máde, ọmọ onígbò máwọ̀. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Aya Ìṣọ̀lá Àjọkẹ́ bówù jẹ̀bú ahun ní ẹ̀ní wíníwíní. Bówù jẹ̀bú ahun ní ẹ̀ní wìnìwìnì. Àyè ló gbàjẹ̀bú tó fẹ́ ní ẹ̀ tó kù sọdún Àgẹ̀mọ. Ọmọ àbìdó wìnì. Pẹ́pẹ́pẹ́ lowó ṣarọ́. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Kórè jẹ́ òtẹlẹ̀ yìí pẹ́. Adé orí rẹ̀ ni máa kẹ́ onígbèjègbèjọ. Ó ní kódùn kó pọ̀ kó pé Olúwa ní fún ni ṣe. Ó kọjá òye ẹ̀dá. Ayé ò ní lu ọmọ gbà láṣẹ Èdùmàrè. Ò ní rógun gbàmígbàmí. Ibùjókòó rẹ̀ ò ní burú fún ọ yóò máa dùn ni. Ó kú àṣeyẹ. Saheedat Ọmọbọ́láńlé Àjọkẹ́. Aya Gabriel Olúṣọlá Odùwọlé. Long life and prosperity. Ìgbà ọdún kan. Àwa dúpẹ́ oore àná o, a tún dúpẹ́ oore